Ẹ̀kí pọ́kú ọdún òwe, ẹ̀kí pọ́kú ọdún òwà, Adéọlá tí ń ṣọjọ́ bí ẹ̀kí pọ́kú ọdún, ẹ̀kí pọ́kú ọdún òwe, ẹ̀kí pọ́kú ọdún òwà, kórìjẹ ogbó, kórìjẹ ọtọ́, kọ́mọ máyọ̀kú ẹ̀kí pọ́kú ọdún. Adéọlá, Adéọlá, Adéọlá ooo, ọmọ níbẹ̀ júdákùn gbéra nílẹ̀ ọ̀dìdè. Ẹ̀mọ́ jíire lọ́pọ̀ lé àfìmọ̀jọ́ jíire ní sáà rẹ̀. Adéọlá ẹsẹ̀ tí wọ́n wá ní jíire ó yá gbéra nílẹ̀ ọ̀dìdè. Àyè bókùnrùn ẹyẹ lórí ìtẹ́ ọdún ẹ̀ lóde. Ó yá gbéra sọ, gbéra sọ, gbéra sọ, mama Yasmin, mama Leila. Mama Jamali dákun gbéra nílẹ̀ ọ̀dìdè, mo pe ọsẹ owó. Adéọlá o, Balikisi mo pe ọsẹ ọlá o, mo pe ọsẹ ìtètè níkú tí ṣe balẹ̀ ìwọ̀rọ̀ ọdún ẹ̀ lówó lédè. Ìpè ayé lọ́mọ bá wọn jẹ́ ọ̀ní bá wọn jẹ́ pé ọ̀run alákejì ọ̀pọ̀ ọdún. Àgùntàṣọ lóò tiwa àmọ́ bí ọjọ́ o, gbẹ̀mùgbẹ̀mù bí olóògàn mẹ́wàá tó dùn tó tó kó owó lé lórí. Adéọlá wẹ̀ lódò gbogbo ọmọkùnrin yọwọ́ ṣẹ́, wọn ní bẹ́lẹ̀ yóò bá lẹ́jọ́ ọ̀yà, bẹ́lẹ̀ yóò bá lẹ́jọ́ ọ̀yà ni a sì jalè. Adéọlá rè é àdùn ló gbẹ̀yìn ọ̀rọ̀, ẹni àbátà káfíìrà tùpà tó wá dá àjìtànná wò, òkúta tọ́mọ onílé pọ̀ tó padà digunlé báńkì nígbèjègbè ìjọ. Adéọlá Bámi Dixon oyèbó òkun lónìí mo wí bẹ́ẹ̀ wọn ò ní ewì, ọmọ Olúbàdàn lónìí kí ọ nígbèjègbè ìjọ, ó ní kí ọ bí ológun kẹ́kẹ́, bàbá Àṣàkẹ́ ní kí ọ bí ọlọ́gbọ̀n ọba àbàjá, ó lọ nífẹ̀lẹ́ ìsàṣemọ́, ó lọ ọmọ ọbẹ̀ ọbẹ̀ níbẹ̀ sọ àtẹ́lẹsẹ̀ á sì mọ ọbẹ̀ náwó. Bàbá mẹ́tọ̀ of Chicago ní ra ọjàjà, ó lọ nínú rẹ̀, ó lọ sí lọ́kàn ọ̀hún rẹ̀, oníṣẹ́ rẹ̀ onídìbànújẹ́ mọ́ lọ́wọ́ ọkọ̀ ọdún. Adéọlá ọkọ̀ ọdún lẹ́ọ̀kún àṣeyẹ òní oríire onígbàbọ̀dé, ọ lè mọ̀ ṣe ipa rẹ̀ ó sì mọ̀ká ni òjòjò níṣòwò, òjòjò níṣòwò kó má lè nàjà kókókó làárọ̀ tálẹ̀ ọ̀ nídùúbúlẹ̀ àìsàn láéláé. Ọmọ wọn lẹ́kọ̀ọ́, ọmọ wọn níbẹ̀jú lẹ́kì mo kí ọ nígbèjègbè ẹjọ́. Èkó àdèlé o, Èkó ló lókun lọ́sà ẹ̀yìn lọ́lọ́run fún, Èkó ló lókun lọ́sà ẹ̀yìn lọ́lọ́run fún. Ọ̀sà ọ̀sẹ̀ gbé lọ Àbújá dákun mọ́ dá gànjọ́gànjọ́. Èkó àdèlé, Èkó tí mo dé tí mo dé tí mo dé, tí mo rá gẹ́rẹ́ tí sáré jẹ́ lẹ́sẹ̀ méjì lọ́mọ Kútèrè ọmọ àṣà lóògùn. Èkó tí mo dé tí mo dé, tí mo rá gẹ́rẹ́ tí sáré jẹ́ lẹ́sẹ̀ méjì lọ́mọ Kútèrè ẹni àṣà lóògùn. Wọ́n ló sàní ọ̀sẹ̀ ọ̀gbùdọ̀sẹ̀ Kútèrè, òsà ògbòbí òsà òsì ìgbomi, Kútèrè orí nígbà lọ́wọ́ ẹni lẹ́mọ̀ dá gànjọ́gànjọ́. Èkó àdèlé àárọ̀ mi sálẹ̀ gbẹlẹ̀gbẹ̀, ṣé bíbẹ̀ níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ta ló sọ pé ò lómi lẹ́kọ̀ọ́ ọ̀nà, ta ló lómi ńlá, ta ló látàbàtúbú bá bomi kómi, ta ló lábàtàbútú bá bodò kodò. Afẹ́fẹ́ tó nípọn ń bẹ níbẹ̀ bí òkun yín, ẹ̀fúùfù lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ń bẹ níbẹ̀ bí ọ̀sà. Bẹ́ẹ̀yàn bá lè gbé kó tí ó bá gbọ́n ọgbọ́n onítọ̀ọ̀dọ̀ ọ̀run alákejì ni. Adéọlá mọ́ gbọ́dúndún ẹnu mi wọ ní kò bẹ̀rẹ̀ fún. Àfijú ilé yàrin gbẹ̀ndẹ́kẹ́ gbẹ̀ndẹ́kẹ́, ọ̀bùn wa wọjà wọn pa sí ọ̀sọ̀, ọ̀bùn ní ó rẹ̀rù àfijú wọlé nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ó ní bójú ò bá tẹ̀yìn gbẹ tí ojú onítẹ̀ kó lé nílé àwọn bàbá rẹ̀. Ọmọ àrídẹ̀sẹ̀ òpó, ọmọ àtùpàdùgàn, ńlẹ́dàkùn mọ̀dàgàn jọ̀gọ̀jọ̀ nífẹ̀lẹ́ ìdágbére fáyé. Ikú onílé jọmọ gbà lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀sùn oníṣòwò ọmọlẹ̀ bí ewúrẹ́. Pẹ́pẹ́pẹ́ lòun ṣe nílé aláró, àtẹ̀pẹ́lẹ̀sẹ̀ ń tẹ̀ ẹ̀nà. Kọ́ ọgbó kan tán o, kọ́ ọgbó bí àwọn àgbà kan tọ́gbó títí wọ́n fowó sóńdì ọ̀run níjọ́ tí wọ́n gbó títí òwú dókínní. Ọ̀nìràjò àlọ́ọ̀dẹ àtùpà rẹ̀ tí ń tàn yé Elédùmarè oníjó kú, gbogbo ibi tó ti rówó Elédùmarè wà níjó dí. Ó lè mọ̀ ṣe ipa rẹ̀ ó sì
ká ní níṣe tí níṣe tẹ́ Adéọlá o ó ń ṣọdún eléyìí iná bó bá tún dá mọ́dún àjọfà ìkúdẹ́gbẹ́ ra ni iṣẹ́ rẹ̀ onídìbànújẹ́ mọ́ ọ lọ́wọ́ mo kí ọmọ ra ọjàjà bàbá mẹ́tò of Chicago ló rán mi wá bí ọmọ Olúbàdàn lónìí kì í ọ ní gbèǹdégbèjọ ó ní ọmọ ṣe bí ìṣe àwọn bàbá tó bí ọlọ́mọ lọ nípa